Psalm orí karùndínlọ́gbọ̀n. Àdúrà fún ìtọ́sọ́nà àti ààbò. Olúwa, ìwọ ni mo gbé ojú ẹ̀bẹ̀ sókè sí. Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Má jẹ́ kí ojú ó tì mí. Má jẹ́ kí ọ̀tá ó yọ̀ mí. Olúwa, má jẹ́ kí ojú ó ti ẹnikẹ́ni tí ó bá gbẹ́kẹ̀lé ọ. Àwọn ọ̀dàlẹ̀ ènìyàn ni kí ojú ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ọ̀nà rẹ. Tọ́ mi sí ọ̀nà òtítọ́ rẹ. Sì máa kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run olùgbàlà mi. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé ní ọjọ́ gbogbo. Olúwa, rántí àánú rẹ àti ìfẹ́ rẹ tí kì í yẹ̀. Nítorí wọ́n ti wà ọjọ́ ti pẹ́. Má rántí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ní ìgbà èwe mi, tàbí ibi tí mo ti kọjá ààyè mi. Rántí mi, Olúwa, nítorí ìfẹ́ rẹ tí kì í yẹ̀, àti nítorí oore rẹ. Olóore àti olódodo ni Olúwa. Nítorí náà ni ó ṣe ń fi ọ̀nà hàn àwọn ẹlẹ́ṣẹ̀. A máa tọ́ àwọn onírẹ̀lẹ̀ láti ṣe ohun tí ó tọ́. A sì máa kọ́ wọn ní ìlànà rẹ̀. Gbogbo ọ̀nà Olúwa ni ó kún fún ìfẹ́ tí kì í yẹ̀ àti òtítọ́, fún àwọn tí ń pa májẹ̀mú àti òfin rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí mo jẹ̀bi lọ́pọ̀lọpọ̀. Ẹni tí ó bá bẹ̀rù Olúwa ni Olúwa yóò kọ́ ní ọ̀nà tí yóò yàn. Irú ẹni bẹ́ẹ̀ yóò ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Àwọn ọmọ rẹ̀ ni yóò sì jogún ilẹ̀ náà. Àwọn tí ó bá bẹ̀rù Olúwa ni Olúwa ń mú ní ọ̀rẹ́, a sì máa fi májẹ̀mú rẹ̀ hàn wọ́n. Olúwa ni mò ń wò lójú nígbà gbogbo, nítorí òun ni yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n. Kọjú sí mi kí o sì ṣàánú mi, nítorí n kò lẹ́nìkan, ojú sì ń pọ́n mi. Mú ìdààmú ọkàn mi kúrò, kí o sì yọ mí nínú gbogbo ìpọ́njú mi. Wo ìpọ́njú àti ìdààmú mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Wo iye ọ̀tá tí èmi nìkan ní, àti irú ìkórìíra ìkà tí wọ́n kórìíra mi. Pa mí mọ́ kí o sì gbà mí. Má jẹ́ kí ojú kí ó tì mí, nítorí ìwọ ni mo sádi. Nítorí pípé mi àti òdodo mi pa mí mọ́. Nítorí pé ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ọlọ́run, ra Ísírẹ́lì padà kúrò nínú gbogbo ìyọnu rẹ̀. Àmín.